Felix àtẹ́pẹpẹ ọpẹ́ òun lẹ́dùmarè. Ọpẹ́ yẹ bàbá o, ọpẹ́ yẹ bàbá, àdúpẹ́ ọba tiwa o, olóyè wa. Èlú Áfẹ́kà nínú òyìyẹ. Èlú Áfẹ́kà nínú òyìyẹ. Ọpẹ́ yẹ bàbá o, ọpẹ́ yẹ bàbá, àdúpẹ́ ọba tiwa o, olóyè wa. Ẹ ti di ara kan, ẹ ò ní túká. Ìbágbépọ̀ yín á túra títí dọjọ́ ògo. Ẹ ti di ara kan, ẹ ò ní túká. Ìbágbépọ̀ yín á túra títí dọjọ́ ògo. Ojú bá ṣe méjì ó dájú àwòrán kedere. Bẹ́sẹ̀ bá ṣe méjì àrìnà déédéé. Olùrànlọ́wọ́ lẹ́jẹ́ fúnra yín, ayé ò máa ní tù yín ká. Lórúkọ Olúwa. Ara kan, ẹ ò ní túká. Ìbágbépọ̀ yín á túra títí dọjọ́ ògo. Ìfẹ́ yín á dalẹ̀, kò ní kú sọ́nà bí àjọ. Ẹ ò ní fìrùn dúdú ṣòfò ara yín. Ẹ ó jọ jèrè àwọn ọmọ ní Gladys and Felix. Ẹ ti di ara kan, ẹ ò ní túká. Ìbágbépọ̀ yín á túra títí dọjọ́ ògo. Àánú Olúwa á bá yín gbé, ẹ ó so èso rere. Àánú Olúwa á bá yín gbé, ó so èso rere. Ilé yín á dùn kalẹ̀, dídùn dídùn nílé olóyin láyé. Àánú Olúwa á bá yín gbé, ó so èso rere. Ẹ ò ní ṣọ̀fọ̀ ara yín, ẹ ò sì ní ṣọ̀fọ̀ lórí ọmọ. Àánú Olúwa á bá yín gbé, ó so èso rere. Gladys and Felix, together forever. Àánú Olúwa á bá yín gbé, ó so èso rere. Ìdásílẹ̀ Ọlọ́run ọba nìgbéyàwó jẹ́ o. Bọ́mọdé bá tó lọ́kọ àá fún un lọ́kọ. Bọ́mọdé bá tó ládàá dandan ni ká fún un ládàá nínú ayé mi. Ọkùnrin tó bá láya rere lọ́ọ̀dẹ̀ pé bó ti ṣoríire ni. Bóbìnrin bá ládé orí o, mẹ́gbọ́ ohun tó dára tó wuyì ni. Gladys àti Felix, oríire lẹ ṣe ní tòní, oríire ọ̀hún ò mọ̀ ní níbàjẹ́ lórúkọ lọ́rùn ọba. Ẹ ó jọ bára yín kalẹ̀ o nínú àṣẹ ìrọ̀rùn. Ẹ ò wá níròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Èdùmàrè wo ṣé o, ọba yé fún nínú gbogbo yé sàn. Ọlọ́run wo lálá. Gladys dákun mọ́ ọ gbọ́ bí mo ti ń wí o. Felix mọ́ ọ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ọlọ́run ọba ló so yín pọ̀ láyé ń bí. Ọ̀tá òun ẹni bí ò mọ̀ ní tún yín ká lórúkọ lọ́rùn ọba. Ọmọwùmí o àti Akínwùmí, Mrs. Stella Ògìdán ló ní mọ́ kí yín ní gbèjègbèjọ. Ó ní ọ̀rọ̀ bí ọpẹ́ kò mọ̀ ní tán lọ́rọ̀ ẹ̀yìn. Ọmọwùmí Gladys, ulé ọkọ̀ asán ẹ̀. Akínwùmí Felix, wé arúbànújẹ́ lówó aya ẹ̀. Ìbùkún Ọlọ́run á kà bá wọn gbé. Ìyàwó ọ̀sìn kí wọ́n gbọ́ o. Ilé ọkọ̀ asán ẹ̀ kalẹ̀. Aya Felix Akínwùmí,
jí ìjẹfọ̀n yéjà yẹyin ọ̀hún abá àkálẹ̀ lórúkọ Jésù èsì ayé wọn o wò là ní òmọ lígèdè màkì òkè òkúkú lépè ọmọ àrídà àgbàrá yòálẹ̀ wò là ní òmọ láyẹba ọmọ àṣùnà ọ̀ní amùkòtòkòtò ọ̀ní dọ́ọ̀dẹ ìgbọ̀njẹ́ ọmọ ṣùpọ̀nà ó gbá àgbàlá ọmọ láyìn ọmọ láàsìgbò ọmọ pọlá ní múìn ojú tì ọmọ ẹ̀kímọ̀gún ọmọ lílà méjì ọmọ olómi agbálẹ̀ sunúgbó ayọ̀ ọmọ múlàpẹ́kọ̀ ukù ọmọ amágogo dẹ́múmi ó mú ọ̀kẹ́ lọ́jà yéùlú ẹ̀ Ondo mẹ́ta ilà mẹ́fà ọmọ gbajúmọ̀ ọmọ kẹ́hìndé o ẹjì ọ̀rọ̀ òjìwì ni alábà orí bí àtètèjí onílẹ̀ gbalẹ̀ ẹ̀dùn agbárí igi référéfé ọ̀kan ṣoṣo ni mo béèrè yìí ló wọlé tọ̀ mí wá gbajúmọ̀ ọmọ tí ń gbàdọ̀balẹ̀ bàbá tí ń gbàkúnlẹ̀ ìyá tó bí i lọ́mọ wíníwíní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá rẹ̀ èjì bá bí báyọ̀ olórí ire ní bẹ́dùn ọmọ yàdìyàlà ọmọ lépèkún mo kọjá súlì ìbáyé ẹ ọmọ yèmí jíwọlẹ́yẹ alias mama èkó Oke-Igbo elépo Oke-Igbo elépo tó o bá fàyà gbá mi láyà á dìjà Oke-Igbo elépo. ọmọ olówó dúró níbi ẹ̀mọ̀ ṣọ́gbẹ́pọ̀ domidan ọmọ arọ́tíwẹ̀ bí òjò ọmọ gbóyìnbó sága lérí ẹṣin ìwọ òṣègẹ̀ ní òṣègẹ̀ kò jẹ́ ká mọ̀ lọ́rọ̀ lówù ọmọ ọlọ́gbọ́n là korokoro kan di aré ìdì ilé yín àtúrà ọmọ Wùmí Gladys àti Akínwùmí Felix Mrs Stella Ògìdán ó ní lórúkọ lọ́rùn ọba òkè òkè lẹ ó mọ̀ ń lọ ẹ ò mọ̀ nírẹ̀lẹ̀ láṣẹ àdáni wáyé kò wá síbẹ̀ tí jọpẹ́ láyé tó ọmọ Wùmí Gladys